Hello, mommy. Hello. Eka Roma. Ajirebi. Ajirema. Olu Ashe. Bashe Sunsun la Jiji. Jiji Aji o Baba. Eh, mommy. Eh? Ema iti koni Jiji. Tori mi leba yin play konga. You get it? Happy New Month, ma. Ishe oko. Mi bati ko yin elia. But mo fi pe shi mama sun. Emi ti mo ti ji ti pe. O she sun dada. Bene. Che ko si wala kankan. Ko si. Bawo everybody. Oni ka ku wa laye. E ku gbadun ma. Che mo white mo fi pe yin leni. Mo ni exam kan very soon. Mo wa ni ki pe yin ki le pass. Ko ye yin abi? Ko ye mi. Salaye fun mi ko ye mi o. Okay, mo ni exam. Mo wa ni ki pe mama rainbow. Ki le come out in flying colors. Ṣo ti yeyin bayi? O ti ye mi. E ma ti binu si mi o. Ki lo ṣe ni? A kan no ma yin ti mo gba njo yen. Mo fe transfer wo si yin lana bo won je ko lo. Ki lo de? Won ni ko si new note. Isaac you. In fact, bi ma se settle nkankan leni oye mi. Eni ni birthday Dickness komo lafe. Mo dem plan lati lo ki won pe happy birthday to you. Dickness comfort mo dupe komo lafe. Long life and prosperity. Igba odun 1 minute ni God bless you ma mo ko ni baje fun yin ma oke oke le ma lo eni wale ase ise amodun lagbara Olorun. Awon mo yin gbenga fe mi se mbuko lati Sola komo lafe lo ni kinkin. Ma de fe se transfer fun won tin ba de be. Owo tin yen na tin ka mi lara gan. Kin ti ri 1 2 new note transfer fun yin. Are you playing? Oro ma jabo. Ko ba ti lo wa paju. Kilo wi. Mo ni kin ti ri 1 2 new note send si yin. Benu e sawun. Show wa oge sha. Ode. Oh my Jessica. Gbogbo se want to kere fagbalagba ni. O ngba to wi labele mi o ipa phone. Se mo kura mi si bayi. Wala! Wala!